àṣà ibi ojú bá ti pọ́n wá. Ọba Awùjalẹ̀ Jàdíyàrá ọmọ láàásùwọ̀n ní Ìkòròdú ọba tó lọ́jọ́ àkọ́kọ́ èrí falẹ́ni obìnrin tó kún àlá àmì adìẹpẹ lórí àbọ̀ sórí àlééfà ọba. Ọba lẹ́yìn àbí àgbà parò. Agbẹ́jọ àparò tí ń mọ lóko. Adìẹpẹ lórí ọba bàbá sì fẹ́ lẹ́sẹ̀ o. Ọkọ̀ bí fọ́lá lórí Òyìnbá. Òyìnbá káàbọ̀ sórí àlééfà àjù ìṣe láyé bí. Ẹ máa rí wí, ẹ máa rí fọ̀ lójoojúmọ́. Ìlú àbíkẹ́rẹ́ àbíkọ́ tóbi látọ́bí jù. Kẹ́kọ̀ọ́ orò máa ń ká àṣẹ ọba. Apẹ́lẹ́nu kọrin kéèsè àmì. Alẹ́ ìlú à. Kábíyèsí mo fi èdè ìyẹn bá rí. Adébọ̀rù wà ní ìlú gbogbo. Èèyàn kẹwàá ní ọ̀jì ilẹ̀ Arabandi. Ẹ̀gbọ́n kú wà ní òtí ọba. Ọba ni Àfíìsì. Alẹ́ ìlú aláǹtàṣà. Òkúlẹ̀ lórí òní. Ọ̀sàlẹ̀ lórí odò mọ́ kí èkì ẹ̀ bá mi. Kábíyèsí ọba wáyé àjọ òrùbọ̀dọ̀ mọ́ kí èkì ẹ̀ bá mi. Àṣẹ pẹ́lẹ́nu mọ́ ìgbẹ́ ẹsẹ̀ o. Ojúṣàpálá ọ̀pá mi òkò ní ìbò sí ìka o. Ìṣàpálá lọ́nìlẹ̀ ọba ní bọ́ọ̀rọ̀ ó ṣe o. Mo ráwọn ayaba olóòrì pátápátá. Àwọn ayálá ìlú à, kábíyèsí nínú ẹ̀bìnrin mo kí yín. Ayájọ́ orí ọ̀rí ayaba. Orúkọ kábíyèsí ọlọ́fin orúkọ ìjọ. Orúkọ bàbá mi ṣàgbọ́nà ọ̀tọ́jì orúkọ ìjọ. Orúkọ ìjọ, orúkọ ìjọ. Bàbá mi ṣàgbọ́nà ọ̀tọ́jì orúkọ ìjọ. Ògbójì kò sí ìka orúkọ ìjọ. Kò sí ìka pẹ̀lú ẹ̀wúrẹ́ o. Ẹ̀kú àdúrótì, àbọ̀wọ̀ àtìlú ẹ̀kọ́, ọmọ ní kí n dúpẹ́, ó lẹ́kú àdúrótì o, orúkọ ìjọ. Ọ̀pọ̀ ayaba fẹ̀yìntàlá orúkọ ìjọ. Olórí Fẹ̀yìntọ́lá
ní ìlú ọgbọ́n wa. Mo ti jẹ lẹ́yìn náà. Àṣẹ apẹ́lẹ́nu mọ́rin kéèké ogun àtọ́. Àsìkò tẹ̀yìn. Aláìlúwà, bàbá Muhammadu Saheed, àdúrà àgbà sí. Gbogbo owó ìlú àgbọ̀ wa, gbogbo ìkọ̀sí èjì ní lápapọ̀. Tó bá lọ sáájò wọn kówó gidi wá sílé. Wọ́n wá ní ìlú ṣe lásìkò ọba. Aláìlúwà ọba. Bàbá Muhammadu Saheed, àṣà mẹ́kọ̀ọ́rin ìgbésẹ̀ òun aláìlúwà ọba. Àṣẹ tó fresh, ìpè bí lọ́ba ti jáde aláìlúwà ọba. Ó ṣẹ̀ṣẹ̀ bá wọn dájọ́ sọ̀rọ̀. Gbogbo wọn ti fún ẹ láṣẹ. Wọ́n ní máa dalé òye o. Àjẹ́bí lọ́mọ lọ́wọ́ ọlọ́wọ́. Ọba mi kọ́lá, àṣẹ pẹ́ lẹ́nu, ìgbà ẹ̀ á tù wá. Àsìkò yìí á tù wá. Àsìkò náà sí ẹ̀ o. Kábíyèsí, ó gbọ́ àtọ́ ẹ̀. Ó gbọ́ àtọ́ ẹ̀ o. Àbọ̀wọ́ ìtòsí, kò bá ní dàrú òye ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọba, kí ló bá wí orí ògùn burúkú ó di ìdìbò. Ó ti dìbò rere, ó ti bọ́ lọ́kùnrin, ó ti bọ́ lọ́sàlọ́. Ògùn burúkú ó di ìdìbò. Àṣẹ ti sọ̀kalẹ̀ báyìí. Orí pápá ti dé ká. Hallelujah. Àṣẹ ti sọ̀kalẹ̀ báyìí. Ìgbà yẹn á tù wá láàrin. Ọkọ̀ mi kọ́lá, àsìkò yẹn á tù wá láàrin. Lórúkọ kábíyèsí, ọ̀pá pàràpàtà wọlé, àwùjọ lè jẹun. Kábíyèsí, èmi náà wúre àdé orí ọ̀kì. Olómi náà wúre àdé orí ọ̀kì. Àsìkò yẹn tù wá láàrin. Àsìkò yẹn tù wá láàrin. Kábíyèsí, ọba lágbàbá yìí kí ẹ. Lábàbẹ̀ tó bẹ̀rẹ̀, ó ní máa kí ẹ. Bí kò dárúkọ, ẹ̀yin ọba láyé pátápátá. Bàbá ò tí ì bá ní ìṣọ̀lá mi ká mọ̀rún. Ọmọ ní ìpàṣọ. Kábíyèsí, ọlọ́jà nínú rẹ̀ pẹ̀lẹ́. Kábíyèsí, bàbá ní ìyẹ òrìrí. Àyìnbẹ̀ tí bá rí ẹ̀gbẹ́ o. Báàmì ìṣọ̀lá ká mọ̀rún wọ̀ ní ìdí ilẹ̀ ọba lágàbà. Ọkùn náà mi, alábà mi. Èèyàn tèmi kẹ́wàá ní ìyá ọtí ní tó ṣe wù mí. Òwúrọ̀ fún gbadé, ẹlẹ́pẹ̀ ti ìlú Ẹ̀pẹ́. Ọba ní kì í. Àtọ́ba bàbá tó dé ọlọ́gùn. Ògúnlájà aládéṣọ́nì. Lọ́dọ̀ tó boríjà, ọba ní kì í ẹ̀ o. Ọba Ayamis Ọlákúnlé. Ọba máa ní ìrùmí. Ìrìnlẹ́dì gbogbo wá pàṣà. Òkúnlé lórí omi. Ọ̀sàṣà lórí odò.
kí ẹ kí ọba fìdí ọ̀tẹ̀ oúnjẹ. Ọba Saidi Adébọ́lá Elégùṣì. Ọba Dùwàsí Ọmọgbọ́lá ìlú mi. Aleluya, orí bá dẹ́kun sẹ́ẹ̀mí ìwùpá mi. Kábíyèsí ọba Kàsálí. Adébọ̀lú àwọn kí ẹ kí ẹ òwò àìsí araba mi. Ọba Akíbù, Ìsọ̀yí Adélékè.